Mo kí gbogbo wa lọ́kùnrin, mo kí wa lóbìnrin, mo kí wa lọ́mọdé, mo kí wa lágbà. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi níbi gbogbo tẹ́ ti ní àǹfààní àti máa rí fọ́nrán mi yìí. Bí mo ṣe máa ń ṣe ládùúrà wípé ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ́ fi ń gbọ́ mi kò ní di. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Ọláwálé ọmọ Ewéjẹ́. Gẹ́gẹ́ bí ìṣe mi, ǹjẹ́ kí mo tún mú wá lónìí? Òun ni ìfẹ́ràn gbogbo èèyàn, ìfẹ́ràn sí gbogbo èèyàn. Bóyá ìwọ ṣàkíyèsí pé wọ́n ń kórìíra ẹ, àbí pé láwùjọ tí ìwọ bá sọ̀rọ̀, ọ̀rọ̀ tiẹ̀ kì í tà. Àbí o bá yàn sọ̀rọ̀, bó bá ti gbọ́ gbólóhùn ẹ báyìí ó dìjà. Ìfẹ́ràn yìí wúlò fún ẹ, gbogbo ènìyàn ló wà fún. Kí làwọn nǹkan èlò tẹ́ máa lọ bá mi wá? Ẹ lọ bá mi wá, ẹ lọ sí ọ̀dọ̀ àwọn eléwé ọmọ, ẹ lọ ra imí ọjọ́, imí òrùn, imí ọjọ́, imí òrùn, àbèrè. Ẹ padà wálé, ẹ mú ẹ̀ṣẹ́ iná pípọ́n kan, ẹ mú, ọ̀yá, gbogbo ẹ̀ ó di lílọ̀, ẹ lọ̀ kó kúnná pátápátá. Tẹ́ bá ti lọ̀ tán, ẹ bá mi dà sínú ìpara èyíkéyìí tí ẹ ń lò, ẹ máa fi para jáde. Àfẹ́ká láyé ń fẹ́ná, àrànká lòórùn ràn. Àfẹ́ká láyé ń fẹ́ná, àrànká lòórùn ràn. Àbèrè ló ní tọmọdé tàgbà, tọkùnrin tóbìnrin. Ó yá, ẹ fẹnu rere bèrè mi, ẹ fohùn rere bèrè mi, ẹ fọlá bèrè mi, ẹ fi ire bèrè mi. Ẹ wò, tẹ́ bá jáde, ẹ mọ̀ pé àwọn èèyàn gbogbo nǹkan kódà kó jẹ́ láàrin olówó, kó máa sọ̀rọ̀ kẹ́ mú idea wá. Wọ́n ní pé jẹ́ ká gbọ́rọ̀ ẹ̀ yẹ̀wò, jẹ́ ká gbé yẹ̀wò. Kò sápá tẹ́ mú wá tán nígbà. Láàrin àwùjọ, nǹkan tẹ́ bá sọ òun náà máa dì mú pé ọ̀rọ̀ wà nínú ọ̀rọ̀.